lantilanti. ẹ bá ń gbọ́ mọ òkè. lantilanti. ẹ bá ń gbọ́ mọ òkè. lantilanti. lantilanti. ẹ bá ń gbọ́ mọ òkè. lantilanti. lantilanti. ọmọ òkè dùn bí. Bábílónì àrìnlọ́lá. ọmọ òkè dùn bí. Bábílónì àrìnlọ́lá. ẹ má mà pé mo pẹ́. Abọ̀gẹ̀ ni mo bá jáde. ẹ má mà pé mo pẹ́ o. Abọ̀gẹ̀ ni mo bá jáde. ayẹyẹ ni mi mo dé o. ọ̀gẹ̀dẹ̀ ni mi ò mọ yẹ̀dò yẹ̀dò. òrẹ́rí ayé ni mi ò mọ yẹ̀lú yẹ̀lú mo tún ti wá gbérédé. lónìí mo rí ibà fọlọ́hún ọba. ọba lè wí lè fẹ́. ọba tó lò ní ọba tó lànà àtọ́rí ẹni tí ó sunwọ̀n ṣe ni mò ń kó bẹ́ẹ̀rẹ̀ fún. lórí ayé ọmọlọ́lá Adéníkẹ́ tí ń gbé nílùú Indianapolis lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní sọjọ́bí lò ní mo wá kí. ayé olúwa tó yín Àjàyí o. ọmọlọ́lá ilé ló bá wà owó dẹ̀kúlé ló bá wà owó dẹ̀dẹ̀. mo ní yàrá ló bá wà mọ́ bọ̀ ní gbàgede. ìdí mo wà nínú ilé mọ̀mọ́ mi. gbogbo ẹbí rẹ pátápátá bí n ló pè mí sórí aago. wọ́n lọ́dún kẹ́gbẹ́ra nílẹ̀ òdìdé. wọ́n lọ́mọ lọ́lá wa Adéníkẹ́ ó ti lé lọ́dún kan nílé ayé kórìjọ gbókótó. arẹwà lóbìnrin àmọ́ bí ọjọ́ àmọ́ lọ́sẹ̀ bí alárí ni mò ń pè rí tantan. ó ti sọdún èyí náà ó mọ̀mọ́ ní fọdún èyí sáàsẹ̀ mọ́. wọ́n dàgbà nílé ayé ó ní dàgbàyà. ọmọlọ́lá Adéníkẹ́ ò ní rùkú wọlé Èdùmàrè oníjòrùkú jáde. kò sí bó ti wá pẹ́ nílé ayé tó ojú rẹ̀ ò ní rí bí. ó wá ní mọ̀ṣọ́ṣọ́ ní mọ̀mọ́ rẹ̀ lílọ bíbọ̀ rí oníbàráyẹnu. ọmọlọ́lá Adéníkẹ́ o èèyàn tó bá lò nídé bá lágbára Ọlọ́run ọba. mọ̀mọ́ olúwa pẹ̀lú mi mọ̀mọ́ olúwa Gbẹ́ngà mọ̀mọ́ olúwa tó fún mi mọ̀mọ́ olúwa tó yọ sí olóríire gbogbo làwọn ọmọ rẹ̀. mo ní kò sí bó bá ti pẹ́ ní ilé ayé tó ó ní fojú kan sáré ọmọ lágbára dání wáyé. aláṣẹ àtolùdarí Dupli Fashions Cosmetics lórílẹ̀‐èdè Nàìjíríà mo ní sẹ́ẹ̀rẹ́ onídìí sẹ́mọ́ lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. ẹni ẹlẹ́ni ò ní jèrè rẹ̀ wọ́n fọwọ́ pọ́wọ́ fẹ́ẹ̀rí kí jọ́bí nínú owó nínú ọ̀la nínú ẹ̀tẹ̀tẹ̀ kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. wọn lọ́dọọdún ní irú lásán ológúnlógún ọdọọdún lẹ́rù wẹ́wà ọdún mọ̀mọ́ nídé kámọ́sẹ̀ rọ́mọ̀bì lórí àtẹ. ó ti ṣe yí náà wá ṣètàmí sí ó wádìílé àwọn bàbá rẹ̀. mo lọ́dọ̀ oríta mẹ́rin nílùú Ìbàdàn ọmọ òkè lantilanti máa ń gbóhùn ẹnu mi Ìbàdàn nílé Olúyọ̀ lè mọ̀ jẹ̀gbìn yóò mọ̀ fi kára òun fọ́rí mu. ọmọlọ́lá Adéníkẹ́ mọ̀ gbádùn ẹnu mi. Ìbàdàn ẹ bá ní sọ̀rọ̀ ìran ni lọ sógun ìjà gbòòrò láàrùn Ìbàdàn. ọba gẹ̀ẹ́sì kọ́lé nìyí Ìbàdàn kúrè níbi olè gbẹ̀ǹdàrí olóhùn àróló owó tó níta náà kálukú lójó yẹ lójú. dọ́gbọ́n yóò kẹ́ni yóò márí kéèyàn gbọ̀ngàn òjò lárọ́ mi wẹ̀ nílé àrólú. ọmọlọ́lá wọn lẹ́yìn lọ́mọ lọ́kẹ́ mẹ́ǹdínlógún tó nílùú Ìbàdàn. wọ́n bí ẹlẹ́yẹ lẹ́ni tẹ̀rù tọmọ láyé pọ́nmù. àṣejìrẹ́ lómi abùmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ìbàdàn májàmájà tí wọ́n ń kára wájú lẹ́rú níyìn. ìlú Àjò ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá lọ́dọ̀ ògbó kẹrìírí lọ́jọ́ ògbó bọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. àgbàlá Bíkúnlé ti tọ́ kòkó ó sáré. ọmọlọ́lá Adéníkẹ́ ọmọ òkè lantilanti. àgbàlá bàbá rẹ̀ jókòó ẹlòmíín lọ ọmọ arógun mọ̀ lẹ́ni yín dọ̀gbọ́n yọ kí ó máa rí kéye ọgbọ́n gan. òkàrẹ́ láyé ó wádìí lè mọ̀ tó bí ọlọ́mọ. Ondo State nílùú Làjẹ létí omi. ọmọ Ondo Ẹ̀kìnmọ̀gùn ọmọ amúlá méjì sójú sóògè. Ondo méjì ìlà mẹ́rin ọmọlọ́lá mo lẹ́yìn ló máa jífà gbogbo ìdẹ́mu mi. ọmọ Ìlàjẹ ògùn ọmọ ni ọmọ agbẹ́lọ̀kan ẹ̀wà. ọmọlọ́lá bí wọ́n ti pèrè àwọn ọmọ tó bí ọlọ́mọ ni. ọmọ ya sẹ́rẹ́wù jẹ́ ọ̀pọ̀tò pàtà. ọmọdé mẹ́yìn olówó lè bí ọba. ọmọ yẹ̀dẹ́ bìrì bí wọ́n ti pèrè àwọn ọmọ tó bí ọlọ́mọ ni. ó wádìí àwọn ọkọ rẹ̀. ó dìde Olúwa tó sí Àjàyí. ọmọ ẹgbẹ́ mọ̀ lákì ẹgbẹ́ mọ̀ yúnmùyúnmù lóró ń kí ọmọ erin jogún ọ̀la. ọmọlọ́lá Adéníkẹ́ wọ́n ní sáwọ́ egungun lóbìnrin léèṣe. àwọn gẹ̀lẹ́dẹ́ lóbìnrin léèwo. bóbìnrin bá wá fojú kòrò lẹ́gbà lákì òrò lágbè lọ. ọmọ sílẹ̀kùn palẹ̀kùndé. bó ṣe lé bó sọ òdì ọmọ kìtìkàtà ọ̀bọ̀nbọ̀n oògùn ló kọ́lé bàbá wọn dábí Olúmọ ni wọ́n fi jẹ́ Olúfìmọ̀. ẹ̀gbá mọ̀ lákẹ́ ọba márùn-ún ní
níbẹ̀ lọ́dẹ̀ gbá alákẹ́ gbogbo wọn ní dádé tó yé mi yeke. ọmọlọ́lá máa ń gbọ́kì àwọn ọkọ rẹ̀. olúbàrà ọba ni àgùrá ọba ni òsílẹ̀ ọba ni ọlọ́wọ́ òdúró ọba ní ṣe. alákẹ́ ẹgbẹ́ ń kọ́ bàbá mẹ́ lálàáfíà ara ẹgbẹ́ mo túndé tí mo sẹ́yìn orò tí ń sẹ́tẹ̀ eégún mọ́lú. bí wọ́n ti pèrè àwọn ọkọ rẹ̀ ní ọjà rẹ̀. ó ti sọdún èyí náà wá ṣètẹ̀ mí sí. gbogbo ẹbí rẹ̀ wọ́n ní mọ́ kí ọ. wọ́n pè àṣẹ yìí sàmọ́dún wọn lọ́dún ayọ̀ ló máa ń bá wọn ṣe. ayé òní jù wá sínú kòlò gbòbí ẹ̀kọ́ yẹn gàngbà rẹ̀ tí wọ́n ń dùn yọ ọlọ́run oníjó tó mọ́ ọ lójú. ó ti sọdún èyí náà o gbẹdẹgbẹdẹ nírọ̀ kókó lágbàlá. ilé rí àtùtù fọwọ́ tutù fọlá tutù fún ètètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. aládùn kẹjà talẹ̀ mi jẹ́ ọmọ ìyá mọ̀sán ti jẹ́ orí tó kẹ́. apẹ̀sà bí ẹni láàyè ọmọ lọ́lọ́.